Jackie. Hello, mo dúpẹ́, wáìdù mo ṣe, èmi là lọ́lọ́pẹ́, mo mọnú mo dúpẹ́, látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni, aláwọ̀ mo dúpẹ́, aláwọ̀ mo dúpẹ́, wáìdù mo ṣe, èmi mà lọ́lọ́pẹ́, mo mọnú mo dúpẹ́, látòrí mi dé sàlẹ̀. Iṣẹ́ ọwọ́ mi aláwọ̀ dúpẹ́. Alhamdulillahi rabbil alamin ala. Alhamdulillahi rabbil alamin ala. Inni ami ma ko bi jasadi. Inni ami ma ko bi jasadi. Ẹ̀dá tó bá mọ̀ lúro yóò jọ pé Súlé àláwọ̀ bá ní ìbàlójẹ́ máa mọ́ pẹ́rá nígbà gbogbo Súlé mọ́ náà mi ò nítorí bí ò sí ti ẹ́ ìlàyé adákẹ́dájọ́ tàní ò bá máa jẹ́ mi máa láìka alhamdulillahi rabbil alamin aláwọ̀ ìní àmì ìbí máa kọ́ ìròyìn bí ní jásádì. Ini ami ini ma ko ibi ni jasadi onífèrè yìí o ẹ bá ń kọrin ọpẹ́ sóòlùwà. Èmi lẹ́ni táyé sí rò ìgbẹ́ kò lè dá kan rè ṣe ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà ọlọ́wọ́n bá ló bá mi ṣe. Aláwo mo dúpẹ́ wáìlú wo ṣe èmi máa lọ lọ́pẹ́ wọ́n mọ núrò mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀ iṣẹ́ ọwọ́ ẹni aláwo mo dúpẹ́. Aláwo mo dúpẹ́ wáìlú wo ṣe èmi máa lọ lọ́pẹ́ mo mọ núrò mo dúpẹ́ látòrí mi dé sàlẹ̀ iṣẹ́ ọwọ́ ẹni aláwo mo dúpẹ́. Ìláyé Elédùmarè mi wá mọ́ pẹ́ wá torí kí ẹ̀dá tó bá mọ̀ núrò ìyẹn aṣọ pẹ́ o torí ẹ̀ lẹ́ni ntí mo kọ́kọ́ mú wa aláwọ̀ mi ń zẹ́ríkì
ẹ tẹ́sí bẹ́ẹ̀ lọ́jọ́ kẹ́ máa gbọ́ mi. lórí ọ̀rọ̀ fẹ́ kájọ máa ṣe pọ̀. tá a bá tọrẹ méjì ká fẹ́ra wa dénú. ìyàwó àtọkọ kàn fẹ́ra wọn dénú. ọ̀gá àtọmọṣẹ́ kàn fẹ́ra wọn dénú. ká má ṣojú méjì aláwo máa dìbà. ìfẹ́ lákọjá òfin hàn láwa ẹ̀ẹ́dẹ́kúnlé. ẹ jẹ́ ká máa lò fẹ́ oṣù lé mọ́nà. ẹni ó bọ́ sájọ́ tí mo níyà náà lógbò. ó bọ́ sọ́jọ́ Friday aláwa ẹ̀ẹ́dẹ́kúnlé. gbogbo àlùbáríkà ló pè mí o tèmi náà dáhùn. báwo làlùbáríkà ń ṣe pèèyàn tí ó ní dáhùn. àlùbáríkà tó wá pè wá a máa bá gbogbo wa. àwọn tó wá pè wá gangan tó ń jà àlùbáríkà wọn ò ní gbórúkọ lórí bí ẹran hárahárà. àlùbáríkà yìí ó kó máa bá wọn. lọ́wọ́lọ́wọ́ ìlà ìwáyé ìbálòwọ́ lòun ọba dákẹ́dájọ́. aláwọ̀ lẹ́ni méjì tí mo ń gbójúlé tó kọjá lòun ọba ìláyé. ìta tí wọ́n ṣe lé ní àbílẹ̀ ẹ lọ́wọ́ ìwọ ni ó bá mi ṣe omi ò lè dá ṣe. ọlọ́run ọba ìbà ìbà bàbá mi ìbà. ó lọ́mìyàn ó lọ́mìyàn ó lọ́mìyàn ó lọ́mìyàn lòdì sí ní ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀kálá. Òkun gbéyàn lọ, ọ̀sán gbéyàn lọ, òkun gbéyàn lọ, ọ̀sán gbéyàn lọ. Ajá ìdédé kò lẹ́kùnlé ìgbàanì mi. Ó ní ìtajà rí, ó sọ wá ní ibùdó kí o sì gbọ́ bó ṣe wà nìyẹn. Àsọ́bàjá ìbá o, sátì àná ìbá o. Aṣọ èyí lè ṣe ìgbà o. Àwí lè ṣe ìgbà o. Àkọ́dà ayé ìgbà o. Àgbẹ̀yìn ayé ìgbà o. Ẹ jẹ́ kó ojú àṣẹ o. Ó lọ́mìyàn, ó lọ́mìyàn, ó lọ́mìyàn, ó lọ́mìyàn lòdẹ́sí ní òkú. Èsì òkàlà o. Ẹ̀sìn gbọ́mẹ̀sì lòlẹ̀, ó wá bọ̀ mọ́lọ́mọ́lọ́. Ọ̀pọ̀lọpọ̀ yóò ṣe tó. Alùbáríkà náà rè o ìbàdíwálé ìyá náà ló kó alùbáríkà náà rè o èyí kọ́ làkọ́kọ́ àti ṣèkọ́sẹ́ eléyìí o àdúgbò ọlọ́wọ́n bá ìbàdíwọ̀mú wa sátìrà mọ́ ní o ọlọ́wọ́n bá ìbà bàbá mi wá. Lọ́jọ́ ni èèyàn ṣe lẹ́tọ̀ èèyàn ló ń pọ̀ èèyàn ló ń ládùn èèyàn ló ń sára èèyàn ajá ìdédégbò ẹkùnlé dàdí mi ó ní ìtajà rí ó tọ́wọ́ ní ìlúdọ̀ kí o ọgbọ́ ṣe wà nìyẹn. Ìbá gbogbo àwọn agbófinró aláwọ̀ máa ní bá o ìbá pólíìsì o ìbá sójà o ìbá wọn sáàsì o làwọn adékúnlé gbogbo yín mo ṣe bá bàbá rẹ̀ kí bàbá dáná o ìbá ṣáàdìyà ọlọ́wọ́n bá ìbá bàbá mi. Wọ́n lè yan ló lábẹ́yàn ó lábẹ́yàn ó lábẹ́yàn ló dẹ́ sí ní ẹ̀rọ ẹ̀sìn ọ̀kadà ẹ̀sìn gbọ̀mẹ̀ sí lẹ́sẹ̀ ó wá pọ̀ mọ́lọ́mọ́lọ́ wọ́n ti rẹ̀ sí èsè tó. Ekúlé bàbí bàbá ọgbọ́n. Ìbà fọ́fọ́ lọ́hùn lókè tó já àkọ́dá. Nígbà tí ìdẹ́lẹ́ ní méjì èyí tí mo gbójúlé. Mo ń dúpẹ́ bí mo ṣe pé olóńgbà mi lóhùn lọ́jà kí n mọ̀ pé wá.
à ń jẹ́ àmú à ń gbélé ayé lọ́fẹ̀ẹ́ láyé òṣè. gbogbo apátápátá ayé ọ̀fẹ́ làwa ń gbé. Sẹ́ríkì ayé ọ̀fẹ́ làwa ń gbé. ó ti tó ká mọ́ yìí ọlọ́wọ́ ma. àlàwà ẹ̀dẹ́mi bàbá níwálé máa ní bàbá dáyàná. ìbàfọ́bọ̀ lóhùn àkọ́kọ́ sáàtì àbọ̀ lóhùn àárín. ìbọ̀bọ̀ lóhùn nígbẹ̀yìn. èmi náà rẹ̀ oṣù lẹ́lẹ́ èmi náà kọ́ ọ bàbá gbọ́n alùbáríkà ìyá Adékúnlé ọ bàbá ta ni mú. aláwọ̀ bá ní ìgbà gẹ́gẹ́ bí mo ṣe wí. ìlú tàwa yìí Súlẹ̀mọ́ náà ní o. ìgbà kan kò sí rẹ́pọ̀ nílẹ̀ yìí o. lórí pé Sẹ́ríkì bọ́mọdé ò bá tọ̀ láti bá àrọ́bá. àrọ́bá tẹ̀rí bàbá ìtàn ló jẹ́. ìtàn ṣe yọ sẹ́yìn máa yìí máa. ìgbà kan kò sí rẹ́pọ̀ rárá. gbogbo ìwà dọ́gba gbogbo papọ̀ mọ́ra wọn. eko bí ewu eku ẹyẹ òkè bí ẹyẹ ọmọ ẹ̀yìn fọ́hùn bí ẹ̀yìn. gẹ́gẹ́ bí mo ṣe ní gbọ́ nígbà tó wáyá àwọn àfa àwọn foríkorí àwọn pásítọ̀ wọn fi kún lókun wọ́n bí ọlọ́run wọn bá tó bá jẹ́sẹ̀ ní ọlọ́run dárí ìwà Adékúnlé. nígbà tá a máa gbọ́ tó máa jíṣẹ́ àwọn òjíṣẹ́ ọlọ́run wọn bá gbà tó máa jíṣẹ́. wọ́n sọ pé kò lẹ́bọ̀ wọ́n máa tún sọ pé kò lè tutù. nǹkan kan ṣoṣo tó yẹ ká ṣe ká nífi ara wa ká tún máa gbá ní ìrẹ́pọ̀ lótọ́. ìgbà tán wá ṣe yìí nírọ̀rùn bá dé. ìlú bẹ̀rẹ̀ sí dùn oníṣẹ́ ọwọ́ wọ́n rí ṣe oníṣẹ́ owó wọ́n rẹ̀ ọjà Adékúnlé jẹ́. àlàyé ìsúlẹ̀lẹ̀. máa ní bàbá rọ̀gìbá àṣẹ lóhùn làwọn abádúró. àní nígbà ìtìlẹ̀ wà lọ́rẹ̀ pọ̀ ìgbà tílẹ̀ yìí ó nígbà tó lọ́rẹ̀ pọ̀ gbogbo ìwà ń dọ́gba làwọn ìṣúlẹ̀ mi. ìlú tí ó bá sí unity ìlú tí ó bá ti sí unity tí ó bá sí ìrẹ́pọ̀ gbogbo wọn máa ń kú bí ọwọ́ ni nítorí pé ẹ̀sẹ̀ tí ó tẹ̀sẹ̀ tó bá ṣera wọn tí ìfẹ́ bá ń bẹ níbẹ̀ wọn ni múra wọn sínú ṣẹ̀mí ń fi ẹlòmùn wọn rẹ̀ tá a bá nífẹ̀ẹ́ ara wa tá a bá ṣera wa àlàó máa di ibà tá a bá ti wí fún ra wa ìjó ti tó torí ẹ̀ wá sí Nàìjíríà ṣó létí
àyàngbádé jẹ́ kí n gbóhùn ẹ. ìbá sábì dáyà náà mi o ẹ jẹ́ ká máa lò fẹ́ o gbogbo. ìfẹ́ la kọjá òfin aláwọ̀ mi sùn lè mi bàbá ọgbọ́. tọkọtìyàwó ẹ fẹ́ra yín dénú ọ̀rẹ́ àtọ̀rẹ́ ẹ fẹ́ra yín dénú aláwọ̀ máa di ìgbà mi o ibi tí ìfẹ́ wà o aláwọ̀ mi sùn lè mi Adékúnlé ìbẹ̀rù ń dùn ní bí oyin. ibikíbi tirẹ̀ bọ́ bá wà o aláwọ̀ máa di ìgbà mi Adékúnlé ó máa ń dùn bí oyin ni lọ́ka bá síwájú bí ṣe bí bá tẹ́lẹ̀ o ọlọ́dẹ ò ní dúró aláwọ̀ máa di ìgbà mi bọ́wọ́ bá jẹ́ lóṣooṣù tọ́wọ́ bá jẹ́ olóṣooṣù oníṣe kan tún lè mọ́nà rẹ̀ aláwọ̀ máa di ìgbà mi Adékúnlé. Adékúnlé máa di ìgbà mi ó ṣe ń gbọ́n gbogbo àlùbáríkà ìfẹ́ yìí ni mò ń pariwo aláwọ̀ máa di ìgbà bàbá Déwálé ìbàdàn àná mi àṣà bí o. iṣẹ́ yòówù ká máa ṣe ipò yòówù kó wà ní iṣẹ́ náà ipò ọ̀gá lọ́lọ́run fi yé sí aláwọ̀ máa di ìgbà mi Adékúnlé. má wọ ọmọ lẹ́yìn bí ìpọ́nlọ́run kó ló dá wọn. lòfẹ́ pẹ̀lú wọn súnlé kan lè ga aláwọ̀ máa di ìgbà mi ìgbọ̀n ló bí òréré aláwọ̀ Adékúnlé. ayé ò máa máa lọ bí ọgbà ìbọn aláwọ̀ mi sùn èmi Adékúnlé. ìgbà tó bá yá àgbà máa ń gbà ó ìgbà tó bá yá àgbà dàgbà kò ní tọ́ kò ní lè pápá mọ́ kò ní lè gbẹ́sẹ̀ mọ́. àwọn ọmọ kékèké àná àwọn ni ó kù fún ẹ aláwọ̀ tí wọn lò máa Adékúnlé. ọ̀gá wọ́n má ṣe bí ọlọ́run ọba ọ̀gá kó má wọ ọmọṣẹ́ bí ọlọ́run ọba kọ́ ló dá aláwọ̀ mi sùn èmi Adékúnlé. ẹ jẹ́ ká máa lò fẹ́ o ara bí àárọ̀ òun aláwọ̀ máa di ìgbà mi mo ní kọjọ́ rìn mọ́ aláwọ̀ kọjọ́ ṣe pò mí mo ní rọ́ọ̀kì wò mí Adékúnlé. káwùsá fẹ́ràn Yorùbá kíyìbò òun náà ó ná ní ọmọ Yorùbá kódì wá sófì àmàlì bàkájọ máa ṣe Súlẹ̀mọ́nà mi Adékúnlé. ariwo yìí náà ni mò ń pa lápólé ní fújì Ìbádéwálé aláwọ̀ mi Súlẹ̀ mi Adékúnlé. ariwo yìí náà ni mò ń pa láàrin wa lápólé ní fújì Súlẹ̀mọ́nà mi aláwọ̀. yóò ní ká máa ṣe múra wa sínú ohun tó bá rúra wa lójú ká pẹ́ra wa ká bára wa sọ ni ká yanjú ẹ̀ aláwọ̀ máa di ìbàlò tó pélé. ọlọ́run ló ṣọlá mímọ̀ kọ́kọ́ mímọ̀ jókọ́ mímọ̀ sọkọ́ mo ti wà níbẹ̀ tí pẹ́kọ́ ẹni tó wọ ọlọ́run ọba ló gbé fún ẹni tó bá gbé fún kápá fún òní tọ̀hún aláwọ̀ máa di ìbà mi Adékúnlé ní. mélòó lọ́jọ́ orí ẹ̀ ṣé màláìka tó bá di February ló ṣe máa pé 46 aláwọ̀ èèyàn kan sáà ló jẹ́ 60 ló jẹ́ 70 ọjọ́ orí kan máa di ìbà Adékúnlé. ọlọ́wọ́n bá gbà fúnra wa jura wa lọ́nìí aláwọ̀ mi Súlẹ̀ mi aláwọ̀. ọlọ́wọ́n bá fẹ́ ọlọ́wọ́n bá gbà fúnra wa jura wa lọ Súlẹ̀mọ́nà mi aláwọ̀ Adébádébà mi Bádéwálé.
ayé ti lajú jù rẹ̀ lọ. ayé ti lajú jù rẹ̀ lọ. nígbà kan àwọn onífújì àwọn eléré tí wọ́n bá fẹ́ ṣe mí tì ní Adékúnlé láti ilé wọn náà ti máa gbé sí alọ́ sílé mọ́nà òní o wọ́n ní ẹ̀rù ń bà wọ́n Àlàó Adékúnlé sí àtọ́gbélé lọ́hùn àwọn kan ti fi sí wọ́n wá gbé sí àlátílé yìí tó máa mu wọ́n á mu látilé wọ́n á mu dání kọ́ọ̀pù tí wọ́n fi mu tí wọ́n á mu dání látilé nítorí kíni ṣááyé ogun ni ayé ti lajú jù rẹ̀ lọ Aláwo mi súlẹ̀ bàbá Tàlímọ́ àwọn onífújì àṣẹ pọ̀ sẹ́ríkì. nísìnyí nínú gbogbo eléré mo mọ wọn ara mi aláìlú àyà Adékúnlé nítorí pé àwọn fáǹsì wa ohun tó ń dá sílẹ̀ kéré mi kọ́ àlàwọn fáǹsì wa ohun tó ń dá sílẹ̀ kéré mi kọ́ nítorí pé wọ́n fẹ́ gbà yìí níwájú wa lórí bá wọn fẹ́ gbà yìí níwájú wa wọn máa jẹ́ sàfẹ́kù wọn máa jẹ́ máa fẹ́ yẹ àwọn náà lànà àwọn náà lè ní Àlàó Sulemon náà dẹ́là o. wé dàbí aṣọ alápá méjì apá abíjẹ́ pupa apá abíjẹ́ dúdú ó wá dúró láàrin méjì àwọn méjì ó wá jiyàn òun sọ pé aṣọ tó wọ̀ yìí pupa ni èyí tó kọ pupa sí ń pariwo pupa èyí tó kọ dúdú sí ń pariwo dúdú ni ó wá dàríyàn jíyàn sílẹ̀ ẹ̀tàn lẹ́kún nínú wọ́n bá ń jà sí Àlàó Sulemon náà mi pupa ní dúdú ni Dékúnlé máa di bàbá Adéwálé. At the end of the day wọ́n wá lọ máa ṣọ̀ wá wọ́n rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọ́ síra wọn Àlàó Sulemon ìyá Dékúnlé ẹ jẹ́ ká máa lo brain gbogbo mi ò sì ṣàn pátápátá nítorí pé tọ́ba wọlé wá nítorí thanks for coming Dékúnlé wọ́n sọ tí wọ́n súnlẹ̀ ní Àlàó wọn lọ ìwà fi sínú tí n bá rí máa dínkà yẹn tí n bá rí máa láìka yẹn máa bójú ẹ̀ jẹ tí n bá rí kíní kan yẹn máa bójú ẹ̀ jẹ tó bá kíni mi ò ní dáhùn torí tí wọ́n sọ fún ẹ ọ̀rẹ́ mi irọ́ ni wọ́n pa wọ́n fẹ́ gbà yìí ni o wọ́n ṣe sọ ń bí tó Àlàó Sulemon náà wọ́n ti lọ bá wọn náà ohun tí mi ò sọ òun á sọ níbẹ̀ yín Àlàó máa dé bá mú wọn lọ́dà sunday ìkùnà bí mi sí ìhun máa dé bá Dékúnlé ọ̀dà sunday mi pọ̀ kan bàbá ọgbọ́n èmi ò kí n fún wọn lẹ́sìn ìtàn bá ń sọ tí wọ́n. torí ẹ nǹkan kan ṣoṣo tí mi ní báyọ̀ jà sí láyé mi yí pé kí ló dé délé mi ṣeré tí wọ́n bá ń sún mi lọ́bẹ̀ tó lọ́jọ́ mi ò ní sọ bẹ́ẹ̀ Àlàó máa ní bàmí kò dáa Adékúnlé ọ̀tá ò ní tán Sulemon Ìbàdàn Ògúnlé àǹjẹ̀ ìwúrú kó tán ká má gbọ́n wọ́n ẹ̀ sáwọ́ bàbá Adéwálé ọmọ tẹ́bárí Saidi Òṣùpá kẹ́kì ẹ bá mi kí Òṣùpá Saidi o àjọ àpò ní táyẹ̀kọ̀ rẹ̀nsì o àjíjọ àpò ní àdìo mi súnlẹ̀ àtàwẹ́wẹ́ mi súnlẹ̀ ṣìbákújọ àpò ní o alukọ̀rẹ́ mi sìn mo lájọ àpò ní Àlàó ṣẹ́fíwò Àlàó kádóso mo lájọ àpò ní alájẹ Alábí Pasuma ìbáwá sí òṣè ọ̀gálá fújì ìbábá kásì ìlàlà ṣéhù fújì
ọ̀gá láàbùjì ṣé ìbùjì àjọ àpò ní ibà ni mo. Bọ́bá wí máa fẹ́ kù, a tún wí sàfẹ́yẹ. Cinderella àjọkẹ́ ọmọ mi àkójọ àpò ní. Bọ́bá wí máa fẹ́ kù, Gbogbo a wa tún wí sàfẹ́yẹ. ìfẹ́ ló sọ wá pọ̀. Ìfẹ́ ló sọ wá pọ̀ àkójọ àpò ní. Bọ́bá wí máa fẹ́ kù, a tún wí sàfẹ́yẹ. Ìfẹ́ ló sọ wá pọ̀ àjọ àpò ní. Àjọ àpò ní aláwọ̀ sẹ́rí bìtì bá pèdè ẹ máa fòye bá mi lọ orí fújì báyìí àwọn àfàmù olóye ni. Sẹ́rí bìtì bá pèdè ẹ máa fòye bá mi lọ orí fújì báyìí wọ́n fáwọn olóye ni. Ṣòkò gánsà bèbè. Orí bìtì bá pèdè ẹ máa fòye bá mi lọ orí fújì báyìí àwọn àfàmù olóye ni. Sẹ́rí bìtì bá pèdè ẹ máa fòye bá mi lọ orí fújì báyìí wọ́n fáwọn olóye ni. Orí bìtì bá pèdè ẹ máa fòye bá mi lọ orí fújì báyìí àwọn àfàmù olóye ni. Sẹ́rí bìtì bá pèdè ẹ máa fòye bá mi lọ orí fújì báyìí wọ́n fáwọn olóye ni. Ṣòkò gánsà bèbè. Lókò kì í jẹ ti bàbá pẹ̀lú ọmọ ẹ̀kọ́ máma lálá o. Aláyélúwà o. Ìbárò kì í bu bàbá ọ̀la wọ̀nyé. Àlùwàlá olóògbòrè ó fẹ́ dọ́gbọ́n jẹ̀sí ẹni tẹ̀sán wà fún láyẹ̀sẹ̀ ní yóò jẹ̀sí àtọ̀. Ilé Ṣògo Master ọ̀bẹ̀bì ọ̀nà Santo ọ̀dàmọ̀ ìtẹ̀lẹ̀ àfíìsì ọ̀dàmọ̀. Wíṣẹ́ wọlé ànábì o, màlá ìlú àrẹ. Ege ìṣàtà lákèrèlè ege. Ó bàbá ìṣẹ̀ o, akọ̀rẹ́dẹ́ mi ìṣẹ̀. Bàrú ni Ọkọ̀ ọmọ láwọn ọgbẹ̀ yóò ṣe o. ẹ̀sìn dábìlì. Àjọkẹ́ sì ń darẹ̀ làwọn oògùn máa ń wọlé ṣe. Ìwọ̀n bàrú ni Ìwé bítúrà sí làrẹ́ máa tí wọ́n dàbí o. ọ̀dàmọ̀. Ṣùgbọ́n ìkọ́dé tún máa wọlé o. Ọmọ aláìlú àrẹ ó ṣe ṣùgbọ́n gbèsè jí. Òkè gbèsè jí ọmọ alájà rẹ̀ ọmọ aláìlú àrẹ o. Tó bá délé tọ́jú mọ́ bí sábà kàrẹ́ o. Ọmọ sẹ́ríkì fújì rẹ̀. Jàrú ni fọ̀ ọ̀dàmọ̀. Ẹ bá mi tọ́jú Ísàmì rìnrìn àjò. Ṣògo Master ọ̀bẹ̀bì alalẹ́rẹ́. Tọ́jú Ísàmì rìnrìn àmì alámi. Mo lè mi sílẹ̀. Mo ṣe kábírù. Ọmọ ilẹ̀ mọ́ òun àyè egún mọ́kájí o. Mo ṣe kábírù ni o. Ṣògo Master ọ̀bẹ̀bì success ege ìṣàtà kérélè ọ̀bẹ̀rù. Ìṣòrí adé ọmọ aláìlú àrẹ. Orí adé mi náà rè o. Ọmọ aláìlú àyè o. Àmùdá Yusufu yóò ṣe gan. Àti olókun àmùdá Yusufu. Pọ́lìsì mọ́dà. Àti olókun Yusufu. Òkú náwó ọjọ́. Ó ṣe abọ́mlọ ṣáájú olókun. Ọmọ bàbá ó ṣeun gan. Jábélé Sáìdì yóò ṣe akọ́là fọmọ olórin pẹ̀lú ṣe jábélé. Ojú Sáìdì yóò. Túndọ̀ Makaroni Àjàsá. Àjàsá mi mú yóò ṣe gan. Ó ṣe gan mọ́ sùúrù Àjàsá. Eba wàlá ìtàlá yìí. Ohun tàlà yìí bí sàmà jùrù lọ. Ṣògo Master kó sàmà jùrù lọ. Ohun gangan lẹ̀jẹ̀ bí fújì mi. Eléyìí kò lè ṣá ìyẹn ò gbọ́wọ́.
Asagari, Kọ́sàmà jùlọ lọ. Wọ́n ṣe sọ́bọ̀. Wàhálà ìtàlá yín. Wàhálà ìtàlá yín. Aláwàlá yín. Aláwàlá yín. Súnmọ́ bí láyé mo ti wà tipẹ́. Yóò ṣẹ̀ṣẹ̀ dé. Mo dẹ̀ máa wà títí. Kọ́sàmà jùlọ lọ. Pé kíní kan kò lè ṣe. Fújì ní. Olóòtú kò lè ṣe. Òun lọ́nà mi. Mo dẹ̀ ti wà tipẹ́. Aláwàlá yín. Aláwàlá yín. Òun lọ́nà mi. Wàhálà ìtàlá yín. Súnmọ́ bí láyé mo ti wà tipẹ́. Òun lọ́jọ́ mi. Kúlẹ̀ mo fọ́ láwọn búra. Mo dẹ̀ máa wà títí. Bàtà kérélé pé kíní kan kò lè ṣe. Kó o ṣàmà jùlọ lọ. Wọ́n ní o ṣàmà mi lẹ́gbẹ́. Aláwàlá yín. Wàhálà ìtàlá yín. Mo fọ́ láwọn búra o. Mo fọ́ láwọn búra o. Ọmọ màá ti wà tipẹ́. Mi ò ṣẹ̀ṣẹ̀ dé. Mo ti wà tipẹ́. Mo dẹ̀ máa wà títí. Mi ò ní tètè kú. Mi ò ní tètè lọ. Lọ́lọ́lọ́wọ́. Àjọ máa ṣàṣepẹ́. Olórí àdúgbò lẹ́kọ̀ọ́jà mọ́ kúálítì àkọ́kọ́ ó ṣàmàdìrú lọ fújì ní ẹlẹ́sìn kò lè ṣá òun lọ́nà bí ó dẹ̀ ti wà ti pẹ́ iṣu àtẹ̀lẹ́lẹ̀ ẹ̀jẹ̀ mi fẹ́mi sílẹ̀ òun lè jẹ̀ mí ó òun lè yọ mí pé kíní kan kò lè ṣe ìdárayá kó ṣàmàdìrú lọ òun lè jẹ̀ mí. Sẹ́ríkì aláìlúwà bàbá àti kàlímọ́. Ẹni tó sọ pé òun ò tẹ̀rù níwọ̀n rí etí olólùmú. Ẹlẹ́dẹ̀ ò tí ì délẹ̀, ẹlẹ́dẹ̀ pẹ̀lú ẹ̀mí tí ẹ̀dẹ̀ tí mo fẹ́ forin pè. Aláyé lọ́wọ́ àgbọ̀ ò lè sọ ẹ̀rù orin tálà òdì. Kò ní ọ̀pọ̀ ní tí yóò bá lé nílé orin onítọ̀hún dà. Tí ó rolúmọ nílẹ̀ sórí ọgbọ́n màláwo lálà òkè. Bóyá ká ní kò gbéde rárá, kò fẹ́ràn mi o. Àwọn tó gbọ́ màálà ẹ̀ka ẹ̀já kí o. Ẹja kinu. Pọ́lísì àkínú èèyàn alájì. Ìgbésọ̀tọ̀ aláìka ìsọ̀tọ̀ oríjìnà. Gbogbo èèyàn oríjìnà náà sọ. Ìgbésọ̀tọ̀ aláìka ìsọ̀tọ̀ oríjìnà. Gbogbo èèyàn oríjìnà náà wí. Discover yourself, ṣàwárí ara. There's something to you, though, bá ṣe rẹ̀ jẹ̀bẹ̀ wárí. Báwo tẹ̀lé kankan mọ́ jẹ́ kó rí wọn náà ògbèdègbè. Ọ̀yọ́ bàkàrẹ̀ níbi oríkì tó gbà ìròyìn. Ẹlẹ́sìn lọ́sẹ̀ àtàkùn ojú èèyàn. Táláyé sí láyé, Ọ̀yọ́ ṣe bí bàbá ẹ̀dẹ̀ kòkó. Àní táláyé sí láyé, Ọ̀yọ́ ṣe bí bàbá ẹ̀dẹ̀ kòkó. Ẹlẹ́sìn lọ́sẹ̀ àtàkùn. Láti ṣe bí Ọ̀yọ́, láwọn máa rí màlá ìmàlà lọ. Ṣé kó rí ẹ̀bọ̀ wa ni àbí kó rí wa mọ́ ẹ̀ òwú ẹ̀? Ìpọ́sọ́ lè dá ẹ bí àfikọ́ kí ẹ mọ́ wọ̀ ní ìkọlù. Òtítọ́ àrídì mọ́ ni làkìní mọ́ ní sáré Yorùbá. Tó bá ṣe fẹ́ tó lọ tó pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Igi eléra. Wọ́n á gbé ẹmọ́jú ẹ̀ sílẹ̀ ló bá tán. Ó yẹ máa fi kàkàkà bàbá wé kókókó ìrókò. Ojúra wọn lọ́rọ̀ ni ó. Ṣọlá Elégbè. Ẹ máa fi kàkàkà bàbá wé kókókó ìrókò. Ojúra wọn lọ́rọ̀ ni ó. Kirikiri mo tún fẹ́ kọ́lá wọn máa ṣe bẹ̀rù. Tí bá sì rèrè ló fàṣẹ jù, quality àdéhùn. Kirikiri mo tún fẹ́ kọ́lá wọn máa ṣe bẹ̀rù. Àlùbárí kan ń kọ́ lọ́wọ́ ṣẹ́ mi o. Mo kọrin lókìkí gbogbo ayé wà lọ́wọ́ mi o. Tọ́ bá sí mọ́ ohun mi, wá sí mọ́ ohun pé má lámì. Èmi ò rohun fàyọ̀, àfi kí n dúpẹ́. Mi ò rohun fàyọ̀, àfi kí n dúpẹ́. Quality àdéhùn. Olórí àdéhùn bàbá bẹ̀. Ó dà gbogbogbogbogbò gbogbogbò. Olórí olórí àdìgbò lè kọ́ gbogbogbò àwọn àdìgbò ọjọ́ àtàbárí rọ̀ gbogbo àwọn àdìgbò ṣègbè báńsà náà gbogbogbò
ṣògo bá ń sàkọ́ gbogbo ẹ̀fẹ̀ gbogbo ṣògo bá ń sàkọ́ gbogbo ọwọ́ àgbẹ̀rẹ̀ ìwọ náà jẹ́kùn ó ní ìwọ náà Ògòdè kára, ọmọdé ìlówó, ìtọ́lá fi ògòdè fákọ́sí, ògòdè fákọ́sí, ọmọdé ìlówó, ògòdè kárí o, ògòdè fara, ògòdè dẹ́mu, ògòdè kára, ọmọdé ìlówó. Ebi tí kòkòrò lọ́lọ́lọ́ mi ò ní jábọ́. Alubarika. Alubarika. Ìwọ tó bá fẹ́ alubarika ní ọdún yìí jẹ́ ìrọwọ́ ẹ lókè. Gbogbo alubarika ní ọdún yìí jẹ́ ìrọwọ́ ẹ lókè. Oya o, oya ẹ sàmì o, sàmì o. Ẹdúró ẹ jẹ́ gbàmí àwọn èèyàn. Ẹ sàmì o, àmì o, ìrì owó, ìrì ọlá. Ìrì ọmọ ẹ̀mí gúngùn àlàáfíà kó jẹ́ sí kálukú àwọn nínú ọdún. Ọmọ ẹlẹ́rù èmi ṣàdúrà ni ẹjọ́ mayọ́ o gbogbo àlùbáríkà ayé eré tí ẹlẹ́yà mo lè fi tòlú ọlọ́run ló gbé wá lérè. ọjọ́ kò máa dúpọ̀ ẹ̀ o. yóò fẹ́ sọ̀rọ̀ jù yóò fẹ́ pariwo ó ṣẹ̀ṣẹ̀ gbé bẹ́ẹ̀lú. bàbá yóò bá gbogbo làwọn máa ṣán mọ́. Oya jẹ́ ń já ètò sílé mọ́dọ̀ máa láwọ́. ọmọ ladies gbàgbọ́ aládàá bàbá pé lẹ́sìn gbọ́ngbọ́ngbọ́ngbọ́. ẹlẹ́wọ̀dù ti gbọ́ngbọ́ngbọ́ngbọ́. Àjọkẹ́ jẹ́ ń já ètò sílé mọ́dọ̀ máa láwọ́. Wọ́n máa dẹ́kunlé máa táwọn kò rẹ̀ wá. ẹlẹ́wọ̀dù ti gbọ́ngbọ́ngbọ́. Ilé ayé òsì níbi tó àyè mú. Eré tara yé sọ́mà tẹ àtọ̀gọ́. ẹ̀ríyàwó ń Wọ́n gbọ́wọ́. máa jẹ́ mi máa jẹ́ ìlàjẹ̀kùn wá. àwọn náà wọ́n Èmi ti ò bá lọ́wọ́ ọkọ̀ bàbá mi pa. Ló jẹ́ ń tẹ pamọ́ṣẹ́ mi kò ṣeré. Àwọn ọmọ ọgbọ́nọ́ náà jàmọ́. Èyí tó ní bẹ́ẹ̀ nínú wọn jàmọ́. Wọ́n ló láyé wá àwọn òjẹ̀kú. Wọ́n ní kó wájà lọ́wọ́ wọn ò pamọ́. Àjọkẹ́ ò yẹsì. Fátímọ̀ Cinderella ara yìí ti ń dára àgbà èmi ò lè jó bẹ́ẹ̀ yẹn abẹ́ ẹ̀ máa wọ ọmọ igẹ̀ ó fẹ́ padà bó bàbà èmi ò lẹ́mìí gbogbo tó ń ṣe yẹn.